Mo sọ nínú fídíò mi tó kọjá tí mo jù sí afẹ́fẹ́. Mo dárúkọ ewé tíì nínú ẹ̀. Ewé tíì tí a mọ̀ sí lemongrass fún àǹfààní àwọn tí wọn kò dá mọ̀. Òun ní níwájú yín. Mo ti sọ pé àwọn ewé tí n bá ti dárúkọ nínú fídíò mi, tí n bá ti ń rí, màá máa fi ṣe àfihàn rẹ̀ fún àwọn tí ò dá mọ̀ kán lè dá mọ̀. Àwọn tí ò mọ̀ kán lè dá mọ̀. Ewé tíì ní lemongrass. Ìdí nìyí tí mo fi máa ń sọ wípé ẹ subscribe to my YouTube channel, kẹ́ ẹ follow mi. Á lè jẹ́ àǹfààní fún yín láti máa rí àwọn iṣẹ́ tí mo bá ń jù sí afẹ́fẹ́. Nígbà tí mo bá mẹ́nu bà, kò ní jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá, ẹ máa máa wá lọ. Ẹ like, ẹ comment, ẹ subscribe. This is lemongrass, ewé tíì ní Yorùbá. A ṣé ṣe fún wa o.